ọ̀wọ́n rí eléjìgbò. Ifá dákun orí mi rèé o, àyà mi rèé malẹ̀ o, wọ́n fàrùn kánkó. Ire ni fáwí o, níbi tí a gbé rí ọ̀wọ́n rí eléjìgbò. Ifá ní ẹni tó bá dá ọ̀wọ́n rí eléjìgbò àbẹ́ni tí ọ̀wọ́n rí eléjìgbò bá bí. Ifá ní kí eléyìí, Ifá ní kó máa rúbọ. Ifá ní kélé ọmọ fi bí sólóore. Ifá ní pípọ̀ rere fún o, níbi tá a gbé rí ọ̀wọ́n rí eléjìgbò. Ó lẹ́ẹ̀gbọ́n náà tí Ifá náà gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ bí. Ẹ̀gbẹ̀sì jẹ́gẹ́dẹ́ awo ẹ̀bá ọ̀nà. Adíbá fún awo léjé ìjọ tí ń sáwó lọ sí òde Èjìgbò. Awo léjé nìyí ló ń sáwó lóde Èjìgbò. Gbogbo ohun tóun ń ṣe lóde Èjìgbò tóun lọ rí ṣe ó lè dá láwo léjé ló béèrè sí, wọ́n ní kó rúbọ, ó sì rúbọ kó tó lè jẹ Èjìgbò. Nígbà tí ó dé òde Èjìgbò ojú ọmọ ń pọ́n wọn, ó ṣe fá fún ẹ lóde Èjìgbò. Wọ́n dọlọ́mọ, gbà wọ́n dọlọ́mọ tán ní ó wá sọ fún ẹ lóde Èjìgbò kí wọ́n má jẹ gbèsè mọ́ o. Ẹ̀rí wọn ò sì jẹ gbèsè lóde Èjìgbò. Ìjọ náà nílé wá dé fún wọn, wọ́n wá tàbùsí gàdọ́ tàbùsí gèdè, wọ́n wá fi bí sú awo léjé lóde Èjìgbò. Gbogbo nǹkan wá fẹ́ mọ́ rí bákan, àwọn ọmọ fẹ́ mọ́ sánkú, wọ́n fẹ́ mọ́ yànkú mọ́ wọn lọ. Bó wá ní nǹkan ṣe rí bá àwọn lẹ́nìkan ní àti fi bí sú, wọ́n ní àfikún wọ́n lọ rí máa wá awo léjé tó ṣe fá fún ọkàn kún wọ́n lọ rí máa bẹ́ẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí bí awo léjé lóde Èjìgbò. Ìjọ náà ní kú ọ̀pá ńlọ́mọ mọ́. Àrùn ògbé wọn dé, wọ́n bẹ̀rẹ̀ sí bímọ lémọ. Ifá ní pòǹpá abẹni tó dá fàì, abẹni fàì bí pójú ọmọ ń pọ́n. Ifá ń tẹ́lẹ̀ bá róore kọ́ mọ́ fi bí sú wọn níbi tí wọ́n ti sóore fún. Ifá ṣe ń wínú ni. Ìgbà nǹkan wọ́n dá àwọn òtún ẹbọ rú wọn láì rúbọ fákan náà lẹ́ẹ̀mejì. Awo láàmọ̀ yìí, awọ ọmọ yìí fọ́ bẹ̀rẹ̀ sáwó yìí, àwọn yìí Fá. Wọ́n lẹ́gbọ́n bí babaláwo táwọn ṣe orí kí Fá. Ẹ̀gbẹ̀sì jẹ́gẹ́dẹ́ awo ẹ̀bá ọ̀nà. Díbà fún awo léjé ìjọ ní Sàwóròdé Èjìgbò. Ògìyẹ́ ò léwu ẹ̀gbẹ̀sì. Ọmọ lóbi ní ẹ̀jẹ̀ bá ń. Ifá wíbẹ̀ ni Ifá fìtì. Ifá níbi tá a gbé rí ọ̀wọ́n rí eléjìgbò. Ẹni tí Ifá ẹ̀ bá bí àbẹ́ni tó bá dá fà ẹ̀. Ifá ní kélé ìhorúbọ. Ifá ní gbogbo òwò tẹ́lẹ̀ yìí ń ṣe. Ilé yìí ń ṣòfò kọ̀ lákòójọ. Ifá ní kó rúbọ àkójọ. Ifá ní yọ̀ lákòójọ. Ifá ní kò sì ní ṣòfò mọ́. Káwọn babaláwo ọmọ jáwé Ifá fún bẹ́ẹ̀ wọ́n mọ̀ ṣe fá fún. Ifá ní kò ní ṣòfò dúkìá, bẹ́ẹ̀ ni ò ní ṣòfò ẹ̀mí ẹ̀. Bí agbérí ọ̀wọ́n rí eléjìgbò. Ọlẹ́gbọ́n bí babaláwo tó ń ṣeré Ifá, òní owó ní dídá, ọ̀la owó ní dídá, kò jẹ́ kí òkùnkùn kọ́ráyè sọmọkùnrin òde gan mọ́, adúlá fún ẹ lóde gan mọ́, tí wọ́n ní kí wọ́n rúbọ kí wọ́n lè bá wá wò fò bọ́lẹ̀. Àwọn arúgbó gan mọ́ bí wọ́n bá ṣòwò wọn ò lórí òwò kójọ, gbogbo jẹ́ ń ṣe kò lérè ní wá méjì wọn mú kẹta. Wọ́n ké sí babaláwo kọ́ yà wọn lọ́wọ́ kan àgbòwò sáàsù gbèjégbèjọ gbẹ̀ndínlógún ìkápòrì ọpọ́n po eku kan kì í hù méjì lálẹ́ ẹ̀fẹ̀. Wọn ò rí fáàmì, wọ́n rọmọ ọ̀wọ́n ní lọ́tọ̀, wọ́n rọmọ òtù alósì. Àwọn babaláwo ní kí wọ́n rúbọ lóde gan mọ́. Wọ́n ní wọn ò ní ṣòfò mọ́, wọ́n ní bàbá rúbọ tán, wọ́n ní káwọn máa ṣe fá fún wọn, wọ́n ní kó ọlọ́ máa fi wẹ ọwọ́ wọn sínú kòtò kí wọ́n máa bò mọ́lẹ̀, wọ́n ní wọ́n ó sì wá owó fò bọ́lẹ̀. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ lóde gan mọ́. Gbogbo ń tà babaláwo ní kí wọ́n ṣe ní ẹsẹ̀ níjọ́ náà ní ẹwà owó fò bọ́lẹ̀, wọn ò ṣòfò. Oore wọn tí wọ́n ní kò bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ mọ́. Gbogbo àkójọ, gbogbo ohun tí wọn ò lákójọ tẹ́lẹ̀, àkójọ bẹ̀rẹ̀ sí dé. Àwọn wà tẹ́bọrú, wọ́n láì rúbọ fákan náà lẹ́ẹ̀mejì. Babaláwo tó ṣe fá fún ni là máa yìn, àwo máa yìn Fá. Wọ́n bẹ̀rẹ̀ sáwó yìn, àwo yìn Fá. Wọ́n lẹ́gbọ́n bí babaláwo táwọn ṣẹnu ré kí Fá. Òní owó ní dídá, ọ̀la owó ní dídá, ní òjì kí òkùnkùn kọ́láyè sọmọkùnrin yóò dé gan mọ́, adúlá fún ẹ lóde gan mọ́, tí wọ́n ní kí wọ́n rúbọ kí wọ́n lè bá wá wò fò bọ́lẹ̀. Ewé kókó nkùtàn mi ò ní dandan ń lo fò ọ́ wọlẹ̀. Ifá ní ẹni tí fàì bá bí àbẹ́ni tí ó bá dá fàì, Ifá ní kó rúbọ bóun pé kò ní ṣòfò nǹkan ní rẹ̀, kò ní ṣòfò aya, kò ní ṣòfò ọkọ, kò ní ṣòfò ọmọ,
kò ní ṣòfò gbogbo nǹkan tó ní àkójọ ní dúkìá. Ifá ní kó máa rúbọ bí Ifá ṣe wí ibi agbérí ọ̀wọ́nrín lọ́tún òtù alúsídà babaláwo ń pè ní ọ̀wọ́nrín eléjìgbónú ẹ̀làbọ́rú ẹ̀làbọ́yì ẹ̀làbọ́sẹ̀ Ifá orí ìmẹ̀rẹ̀ ọ̀.